ẹ̀la Shell petrol station lágbègbè yìí àgòdì gate ìbàdàn ẹni máa pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08030817867 lẹ́ẹ̀kan sí 08030817867 pẹ̀lú ògùn ọlọ́run hajj ìtọ́dúnni àmàrúf olúyẹ̀mí ni màá bá lọ. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني وسبحان الله وما أنا من المشركين أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو ومن كل ما نشكوه يا رب عافنا كأيوب إذ عافيته بعد بلواه فمن كان من ربي فإنك رب ومن كان من مولاه فإنك مولاه فأنزل علينا المن يا من بمنه على قوم موسى أنزل المن والسلوى على قوم موسى أنزل المن والسلوى أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أكيغو بوالو ريكو السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته أكيغو أكوا مجيبا يطالب السيرة تيامان تاتيبو الله تلي شريد دو سوليزن سيفة من تيتيل دوت ناي إتنا تيدي سورة تيغو أمساسو أتمن فواني أكوا رولان وتواني كالهجي بشيوان aro akamọ fọkan bayi tuna lọkọlọn ko sun wale sun lori awon sasu ati atun ma gbadun wa lakotuna ni sasu Suleiman Woni Ibrahim Abu Ibrahim Esauke kọlọn je ki ari won pe bismillah a'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim alhamdulillahi wassalatu wassalam ala ashrafil mursalin muhammad ibn abdullah sallallahu alayhi wasallam wa ala alihi wa ashabihi ومن سلك مسلكه ونجا منهجه الى يوم الدين وبعد ادupe lo si odo olon olon oba ti o se wa ni muslimi o na lo ba ti adupe fun antura le kun ike ale kun ge fun asojeda annabi wa muhammad sallallahu alaihi wasallam ike olon ololon ko ma ba annabi ati awon rale re atan sahaba re ati gugu wa muslimi ti an tele jukwa na ti annabi wa sallallahu alaihi wasallam to file ti ti o fi di ojo to je pe la yin fa u fi imalun wala banon owo oma koni sanfani illa man atallaha biqalbin salim afen to ka do lohun baliki ola allah pelu o ka to la ku ni bi ebo sisi ati wa ni fak an ki ugbo eyin olugbo wa nile iku assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh gege bi ati siladin fun pe inshallah ti abati bosi owo mewa gbeyin ta de soro itikafu oro le lati le kodri tan so ai se se gboro awon eleyan ka lo mu gbogbo nkan ta ba gbo ka lo mu lo a bo si bi oro awon shia so to de wi pe won ti tataporowo ile mo wa la ti won si fa awon iwa baje kanka loruko esin to je pe koda ibi ti an gba wole yoruba eko ni o oni gba wole so taba n so taba n gbori sirisi nkan boye lo mi n busa be ti won amani awon o busa be sugbon won fenu yepere soro won won o si ma dinan pa won o busa be abelu mi n so pe qurani nikan e ja lo so atori se opolopo awon nkan mi ti n sele taba n so mi pe
a ni gba fun won o awon onidi o amo bi ti won lo o awon shia o ni won ni awon irori yi o shia lo ko ba won o irori shia ni o owo ni a wa lo o n lo di wahala o so a fe je ke mo nti en pe ni shia number 1 ka wa so ninu awon nkan ti won duro le lori awon nkan mi nbe tawon eni yo ti so to je pe a tun so pe o tun le pada gbo bayi o tun le gbo bayi so to je ke ngba ta ba wa ngbo ko ni je nkan ti yo jo wa loju a le mo ke asi won ti asi nkan ti bi ti en lo ni ka le ba mo aburu awon ti en se kini o ti en pe ni shia so iru eyan wo ni won je so kono balikola ko sanu enikokan oju si awon afesin o na ni pe ti ro ile ba nsele ki won bota ki won salaye a lo agbegbe bi melokan laaro tori pe oro to fenu ni akoko anwo ni an pe ni shia ta ni shia ta ba ti a soro won ta awon won ta siri won ke iyan ba ti du lori nke bayi shia ni akobe ke menti an pe ni shia ki se ke yan ora shia si bank o abi ko ora shia si company kan o so shia awon wo ni an pe be so eyin oniwe the air ti won ko Shiia'H so Shiia'H ni won ko so ninu ta fi ma down pada yoba niyin ma leto bi onile inu ti awon na ni awon na won so definition ara won pe awon wo la won je Shia o awon ta won je be o ko ga awon to sore o ni an pe ni Muhammadu ibn Muhammad an-Nu'man so to je pe lodo awon Shia eniyan oruko ti an fun to je AKA re lakobu re oni bi alias Al-Mufid enti sanfani bo ti e je yi pe idakeje eni ti nbaye je ni so sugbo oruko ti an fun ni pe Al-Mufid so o lo so bi pe awon ta won je Shia afawa olomani ka afawa abagba ni madule arobi te ba wo video ka ti baba wa Shehu Abdul Baki baba wa Shehu Adam aba wale ireki ati aba madu ti an pade niwo nigba aba madu fi n soro oloku baba n so meyi pe awon afa jokujoku gbogbo ti ati an ba n ko bo o na la fi se bilala fun won ti awon na la fi se bilala fun won pada so ti awon Shia na la ti be ma soro e ta ba ti wa soro nu re jade e ri boya loru to lo ni so ta soro npo oro salatul fati se nu ramadan na la so ni abi ori program jo so asa soro npa re lori solution yi na e ri pe ti awon tijaniya yin jawaru ni ma ni inu lati soro pe nti a ko be ni o nti eni se amoda tijani so ni o iwo to wa je gege bi muslimi o ya wo na gbe sori osun se le yi lo e ri pa so pe ti alusu na ti awon na ni so lodo won won na won ta won je Shia hum atibau amirul mu'minin awon lomo leyin alase mu'minin Ali yu salawatu la Ali. So, Ali. Ike na wansa abia nabi ni. Turi ya yin yawate ba ma tumare. Ali. O ne nto je Ali. Fasi keni lenya nabi. Awoko nto je lenya nabi ni Abu Bakri. Enike jini Umaru. Enike tani Usman. O walen. Enti anko ni number 4. Nto je number 4 je. O na wangba kwe. O ma lenye rela wan. Wana wo yiso ma lenya nabi. Shia yiso ma lenya nabi. Awon ma Abu Bakri ri awon omo Umaru ri awon Osimo Usmanu ri so won ni awon lawon je omo leyin Ali ala sabili li wala wal i'tiqad li imamatihi ba'da ar-rasul won ni to ta so mi setan fun Ali won si ladi okan wi pe leyin anabi gangan Ali lo ye ko je asaju asiyan la Abu Bakri je asiyan ni Umaru je asiyan ni Usmanu je so woni bila faslin ko si o npe ya laarin anabi ati ali banabi se nku nbe bayi ali lo ye ko je alifa so wanafiri imamati amma taqaddamahu fi maqamil khilafa so ti ba pe won si so pe gbogbo en to saaju re won o awon ogba pa saaju ni won so en se pe tawon si ogba pa saaju ni awon to saaju ali se ma ni Abu Bakri ko lo wa nu koto yo ti ma yi obo die die o so tori won ogba la saaju ara n te si ma gba Abu Bakri la saaju ni pe o n lo ba nabi se bayi
o lo ba ni bi se bayi so ti ba ko so po nkan lo wa nu koto e ti ri bi ti wa lati nbo de de yo ma ye yin ni se a ja yin tan wa ja'ala hu fil i'tiqad matbu'an lahu ghayru tabi'in li ahadin minhum ala waji al-iqtida won si gba wi pe ali ni ka lawon te akro se ko se umaro se ko se usmano se ko se ali ni ka ni e ri pe lati gba te tin tanu ba won sabe e gbo kun won tanu ba lili e gbo kun won fenu ye pere soro alili laye won ogboro de be won ma bi jo ibe yen pe anabi sallallahu alaihi wasallam nigba ta nabi jade laye se pe nta ni awon eni igbagbo ni pe ali lo ye ko je so igba ta nabi jade laye awon sahaba anabi sallallahu alaihi wasallam won pin sona meji awon ara madina so awon ara madina awon dundo yi pe ilu awon ni anabi wa omo ilu awon awon la gba ara makala lejo inu awon lo e won o ti mu eni ti o je khalifa leyin anabi sallallahu alaihi wasallam stand it wono ngba ti ibi se ti an se meeting lowo ti tin se meeting awon ara makana ana akura awon jo awon na ni pe awon ara madina ma tin se meeting pe awon lo e ka awon khalifa Abubakri ja na won se meeting ti Abubakri ni rara ni se meeting wa e ja lo ba won be won si de be ngba awon de be Abubakri soro kilode won ni ba lawon ro oda e ma ro ba e ja se bayi e ma je so de laarin wa akoko na ninu alquran kerim olorun royin yara makka eyin ara madina o si royin ara wa makka na ninu suratul hashri olorun royin ma wule ka o so turi pe mo fe ka ko fa awon bi kokan olorun royin awara makka inu suratul hashri so nigba to fe pari royin wa olorun wa ulaika umusadiqun awon ara makka yo olododo ni won olorun fi ododo royin wa abakri ni soro yen o oni o si royin ara madina la yato tele walladina tabawwa udara wal iman yuhibuna man hajara ilayhim titi de pari aya olorun royin eyin ara madina nigba ti o pari royin yin oni wa ulaika umul muflihun oni se ri awon ara madina yo eni to ti jire ni won nigba o fe royin wa o fo dododo royin wa nigba o fe royin yin o fi ere royin yin pe eni ere ni yin sugbon gbo wa e wa ja pada sinu sotu tauba olorun ya ayu aladina amanu olorun ni mo pe yin olugbagbo ododo abakri ni se won te ma ti da ko olugbagbo ododo o ti ku awa sinu o si keyin na sinu olorun wa ni takulloha olorun ni egberu olorun atawara makka atawara madina gbo musumi aye olorun ba wi nbe on olorun wa ni wakuno ma asodikin nbi awon olododo ba wa ni ke ma wa abakri ni ta olorun fo ododo royin awa ni o bi o ke bi ta ba n lo le gbodo lo gbogbo awon sahabe to jora madina jo na won ni wallahi agba ibi te yara makka ba n lo igba na ni won se wa ran ti awon olakati mi o ni abakri e se ton na ko fe de ta wa fi se meeting se bi wa tanabi le jo wa nu koto se bi wa tanabi le jo se bayi se bi wa tanabi le jo se bayi se bi ko da ngba ta la nabi oya iwo la nabi ni o kirun tori wo to o ma ya gan wa iwo na lo ga se bi ju aye wa gan na la mi ni ti ni irun ta kin jo ni se bi wo lo lead tanabi si wa la tanabi na to leyin re iwo na ni o ma jamiru e dakun se ola nbe baba kire baba ola o si be fun bi gbogbo sa bi pata ti o se ni kankan atali fun ara re bi a si gba fa baba kire nu pe sani ya ithnain ni eni keji anabi ifi hu ma fi li gari nbe ajo wa nu koto so ti e ba ni o nko lo wa nu koto won ma bi ti en lo tori pe se ani won abakri fe ku oyan umaru pe umaru ni ko bo be umaru fe ko lohun oni yan yan to so oni eyin musulmi je da ko yan me fa kan laarin a me fe fa oni ko ti lo yan amiru so o si da ko me fa usmanu wa nu ko to da awon me marun yoku won fa usmanu kale pe woni amu ali na nbe nu a me fa ali gan mo keke kan se ti gbo e ma gboro ri shi awole iyan ko je pe awon ti an ko shi anu elekeji awon afani nibo ni masiabi won oju ona won igba wo lo bere so won ni won ni eni to da masiabi yi le oruko re ni Abdullah ibn Sabai Abdullah omo Sabai un loruko re ali yahudi yahudi ni o so ti e ba won yahudi ni elei o ni nto gbajumo ninu ti awon Shiia gangan awon Shiia na ni o so awon Shiia gangan so yi pe Abdullah ibn Sabai so ti e ba oni huwa awwalu man ashharo li qaul on la koko en to ko soro jade laye bi imamati ali so ti ba
pe ali lo leto si ko je asaju to ti ba o nlo koko so o na ni ipile Shiia'H in lo si bere lodo re koda o na la koko eni to fi atoanu keyan ma fenu sata awon ana nabi Abubakri Umaru Uthman o nlo koko fenu buku kan won ri laye so iyan ablebnu sabai o lo da wa laile so yehudi ni ogba islam so o pada gba islam ni o wa laye loju aya nabi sallallahu alaihi wasallam so la ngba ta nabi ku tan in lo bere gbogbo wa laye so leyin ku anabi o lo bere si ni so yi pe a lo leto si yehudi si ni irori yehudi yen lo gbe wole so iye je ipile Shiia'H lodo awon Shiia'H eleketa ta fe sare soro lo tori pe gbolo merin ni mo fe koko clear la aro ina lodo awon Shiia'H a ma npe won ni ithna ashariya lodo Shiia'H awon meji la kan be leyin mejeji la on ko se nto lo la mo lodo Shiia'H eyan meji la ni e gba loga inu islam wa se ari gugu mejeji la won mu la tori ali atawon aromodo mo re ni koda awon ti se sabe inu aromodo mali won ka awon meji la won to ye pe won leyin awon mejeji la yo awon ni won awon loga awon ta le gboro si lenu awon ni finances so akoko o na ni Ali ibn Abi Talib so ti ba koda o ko ti Shiia'H ma nfun ni ti an fun ni eke re ni Ali Murtado elekeji Hasanu Oma Ali ibn Abi Talib Ali ta n soro re yi na omo re kan me ti n pe ni Hasan so o ko ti Shiia'H fun ni lakobu re ni oni kini o Azzaqi oni wa n pe eleketa oni Hussein Oma Ali o ko ti Shiia'H fun oni ti an fun ni lakobu re ni Shahid elekerin oni Ali ti Hussein Oma Ali bi Hussein tojo Oma Ali oni to wa bi omo so loko baba re so ti ba oni won ma n pe ni Zainul Abidin elekarun Muhammad ibn Ali ibn Hussein so Ali yen na to bi omo mi o pe Muhammad e ri pe aromodo ma Ali na ni Muhammad ibn Ali ibn Hussein ibn Ali ibn Abi Talib oni won ma n pe ni oke ta wa Shiia'H fun ni Ali Bakir elekefa oni Jafar ibn Muhammad ibn Hussein ibn Ali ibn Abi Talib oni ma n pe ni Asadiq oni Jafar Sadiq te ba tin gbo Jafar Sadiq lodo Ali e lodo awon Shiia'H in ten minute no elekeje Musa ibn Jafar ibn Muhammad ibn Ali ibn Hussein ibn Ali so won ma npe ni lodo ti won ma npe ni Kazim elekejo Ali ibn Musa ibn Jafar se gugu mejeji ra tori asiko aromodo mo Ali ni won lawon mejeji la ti awon Shiia'H ti agba fun ina fi an pe won ni ithne ashariya won gba poko sibi ti e ti le ri beru olohun te ti le ri nkan mi ju gbogbo on to ba tarali ni ke jade ali ni won gba pe on loga won ki sa nabi sallallahu alaihi wasallam so ta won eni bi ba nta kadisi se won bi ti en lo bo die die e ti gbo nkan kan awon kan be ninu awon Shiia'H na pin so awon kan wa nbe nu won ninu akida won ni pe Jubirilu gangan fun rara re won lo se mistake ni inu ti awon na ni ti ma so yi o awon yin ni a ma npo ni Aligorobiya Muhammad ibn Aligorobiya yi awon ikani ninu awon Shiia'H won ni Muhammadun bi Ali ashba min Aligorob bi Aligorob won ni se ari anabi atali won jora won bi eye kanakana se ma jora won ti ogun won dudu papo so ti ba wa dhubab bi dhubab be se se jora won be anabi ati Ali se jora won fa ba'athallahu Jibril ila Ali Olorun wa ran Jibrilu si Ali fagolito Jibril fi tabligh risala min Ali ila Muhammad Jibrilu se mistake Ali ni ran si anabi lo lo jise fun lenu won lo nti agba no wayel aluna so ibarish Jibril lodo awon ti mo se ta npe ni gorobiya yi e pe ni a ma nse fun Jibril won ma won le pe ni pe lori igbe da ni o ni da fun orisi se pe pipe tori ipo n lo da wa la le Ali lo lohun ran si Muhammad lo lo jise fun awon te n bo nu e ti gbo nkan kan o so ti be lodo won
won ma npe ali ni won ma npe alqur'ani wa won ni se ri won ni qur'ani ona meji lo pin si o won ni iwe olohun ona meji lo pin si kitaballahi samit wa kitaballahi wa kitabullahi natik kitabullahi samit won ni tiro olohun kan be to dake roro won lo ni qur'ani wa kitabullahi samit tiro olohun to de pe natik tin soro jade won lo ni ali won ni e le tu qur'ani afi ntali ba tu fun yin pe ali gangan oro olohun tin soro ni abi iwe olohun ti se kini o tin soro inu nkan ti agbagbo nu e ti gbo nkan kan o e je agbabere mo ti ni a ma shorting lecture yen kalibara igbabere ati mo asiri awon she abode die ta ba ngbogun ti nta ngbogun ti bi ta nlo ye wa I oro omo loro islamu awon eya se lawon se asin ni won po ni raki iran lawon lu yen kaaki awon ti de ko virus yen a mo ise si ti won ni pe lawon lu koda odun ti o bere bi an si wa na odo won nu le ke won amo se wa nfo lowo pe e ba ni fon lori ika koda awon ti de sponsor awon se yen be pe tori pe ota esin ni won se en ti an gba pe ki sana bi lorun Jubililusi se mo kan be wo islam ni te ba ni en wo ogbo nkan to wa nnu islam o ye wa mo bi ti en lo awon ota to wo uniform islam ni yehudi lo pile gbogbo nkan ta nso e awon ju ota e gbo nje fun enu en dun so ti mo kan yo po ni 09098889939 09124929939 09098889 39. Hello. Wa alaikum salam wa rahmatullah. Please, my dear, can you do for me? Yes, sir. Do you know the baby, sir? No. I want to call the boss. So in coming lowo be ko si n teyan lo bi sara to ba wu keyan ma se sara o le pẹran fa awon eyan sugbọn ta ma ti an lo ma ko sara dry o ni di ko pẹran awon afa fe jeran nu tabi boya nkan mi nsele so o le ja awon jeran nkan kan so alhamdulillah koda inu wa ti edun ipe n ta nso ododo ni mufti ilorin se Sulaiman Farooq teyan ba n gba awon oro ti an so lanu jometa inu yin o dupe alhamdulillah n ta nso gangan ni awon gan so lana video won be lowo mi pe en ti ba n pa njan nu ebo lo seun gbogbo oro wa ni atawon yen pe ngba ka gbo asa na si lo won ti gbo yi won de tin taako olohun ko ba ni salekun daada won 09098889939 hello assalamualaikum wa alaikum salam dr katun abawon sha ba ti ba yes sir pelu de ti wa so oyin awon se ayi en ti so royin won o ah en ti so nkan kan o en ti so kankan se owa ike ti de kunu le lori ma de ti mo pe o ta la ni won an bo die die ni se ale ti gbo nkan kan ada kan gbo ni o ko pari loni ikile a ti gbo e ti mo se a an salu ala lo gan ni a se sin wo ni ati boju hello assalamu alaikum wa alaikum salam dr katun apa gbogbo gba la ma gbo gbogbo la ma gbo kan ti aye mu o je wo wa lo ti agbe mu okay sir one ate osisi sade nani kilo sade ko mo se olodun sade ile nso ade osisi awe da ama kula gua na eba ni so ko gba yo gbo ati dan lana na ani koda ke yosa di nko mo munse a le so juma na lo so ati so ati dan lana pe man de na gbigba dua wa alaikum salam dr katu ko mi ni abu bakar yes sir mo ki ni ga e wa de to so ma tu ma le so ro ngba ni ti se so lo gba fun yin ni mi adika ko ni ti a salam alaikum wa alaikum salam dr katu so en sha won ti awon afa suna ti ko nkan to po lo o won ti ko nkan to po lo nipa Shiia'H so but inshallah ale se lori re ka ko loyinbo na
so tabi yoba ti o le ya won yan lati le ka koda o ti e se pataki julo pe lasiko ta wa e ta kan ra mu ale mu bi 15 no awon ade okan won to ra ade okan won po o won me ye bola ko ni 090 98 88 99 39 091 2 many 29 39. Hello. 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 Wa alaikum salam wa rahmatullah. Yes, sir. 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 E lo gbogbo last 10 days left man se na fi ranu maslasi yin ki je pe mujo kan imujo kan 419 ni koda ko je mudiru gbogbo aye lo dale nu le ki o kan abi en sewu kan odaran ni sewu 419 o wo ni wa o over buy injela yatali ka mani so lele la ti lu kodri ba won o ijo kan lo wa ma na bi ni e wa nkan fun last 10 days e ko ran jo ma la se ma sin last 10 days ki wa je kan mujo kan 25 fun la ti kodri wa an ka ti lo lana an ko mu to ni an ko mu to an kan si lo wo lori tan wo lori Facebook ti an po bi ti an se ranu so 090 98 88 99 39. Hello. So inshallah a tun tesi waju ati ko lori oro se o igba to ba gba wa ni o ta ba ti ra clear re di a le so tan ba la fe so ti ro mo do fi pari because o didi line can feed the can Olorun ba ni sa ba gbe ni maru le aro bi lesin olore ngba ta wa ni final class won ko wa ni ile ki oni ma do di topic kan ni so ale akida tu wale adiyan so atitie oro ah madu ile ke oni o gbogbo e ni o fi le ja ko virus won ti fun an antivirus then ko ti so ra ti o ka won ti ko alele a ma npa sufia a ma npa tijaniya a ma npa kini ni o a ma ko dianiya gbogbo e pata be se ya ka ki bayi ko si bi ta ya si ta ti mo ko ke sele awon mo gbe lori osun won olohun bi ana wi we ewo lo lo ko lo a ju dandanu ele lo a gba wole ko lo ba ni se dada fa won fa wa na ani gbo ji ba lo fun tuni fa ta ba fi be ni 0701 1064 39 pare to di ni da je la pelu go olohun ma sala